Nyatiwa no visa until after this election. Kako dupe tori ani to ba pass ni school to gba first class to pass dada oye kai kai Lagos Island kai Lagos mainland agege agoro juyeyin ni arin lewa ari be se ri tele korobe la se ikoroju ah moshi moshi ado se dada ni o ọpẹ lọ pẹ àwọn yẹn o tí wàá tọ pẹ lára wọn o ẹyin tó kù ẹyin tẹ gba odo last nìyí àwọn last ní gbogbo àwọn structure wa ọjọ wọn ti kúrò majority ó ti di ọjọ minority. Nígbà tí àwọn bàbá wa àti àwọn aṣíwájú wa tán jọga wa tán wà ní ayé tán wà ní pò kọlọ́n fọrun kẹ bàbá ẹ̀gẹ́ sú a ò gbogbo wọn yẹn sú ara o bad mouth. Tán bá ti pawọ́pọ̀ ẹ ṣe bá àwọn ibo ń gbé bẹ́ẹ̀ nígbà yẹn náà ọjọ́ ti di majority ní ta ṣe ń pè wọ́n lọ́jọ́ majority yẹn tán bá gbé wọlé gbẹ̀mù ìbọ̀yá dún. Ẹyin wá bẹ̀rẹ̀ sí gbòdo ẹ máa sọ excuse spare part ni irọ́ ni ẹ pọ̀ ju wọn lọ ẹ pọ̀ ju PDP lọ ẹ ṣiṣẹ́ dílẹ̀ ni àmú world of the same thing ayérọ̀mí ìfẹ́lódì náà same thing ó ṣòdì. Same thing. Ibo sí ooo àwọn kan pariwo. Ejí ọ̀sà ọlọ́run ló ní ká ṣe bàríà. Àwọn bá kàn rí lu omi lọ ní straight. Ọlọ́run ní ká ṣe bàríà díẹ̀. Àwọn kinó dẹ̀ ti gbé àwọn oníbù lọ bàríà yẹn ni ò jẹ́ kéjì ọ̀sà bọ́ sómi o sùúrù lérè tù àwọn kan máa pọ̀ fọ̀ ọ̀rọ̀ abáyọ kọjá orí bíríjì wá sí sílẹ̀ máa lọ gbé ariwo kẹ́nìkan dání àfọ̀ṣọ irọ́ ni wọ́n rí nǹkan fọ̀. Àlìmọ̀sọ̀ ẹ dìde kiri àti world sẹ́yìn nìyẹn ẹ fẹ́ẹ̀lì bàjẹ́ ìkẹjà ṣẹwà ń bí. Ìkẹjàdà àwọn ọ̀dà wọn lè dìde ẹ dìde kárí mo rí wọn nú lélẹ̀ gan. Ìkẹjà ìkẹjà ẹ tó bẹ ẹ sápamọ́ ojú tì yín àfikẹ́ gọ sábẹ́ tébùrù àti jẹ́ àtẹ̀jókòó ẹ pílásítíìkì ò dẹ̀ gbèrò. Kí n bá máa pè yín ní kọ̀ọ̀kan ọkọ̀ tá a kan wá sọ fún yín sìn a ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ complain INEC cooperate
ọlọ́pàá ò cooperate. Àwọn tí wọ́n mú owó dání, wọ́n jẹ́.